reason for your celebration. Jesus has risen up. Mommy, reason for your celebration. Jesus has risen up. Sister, what is the reason for your celebration? Jesus has risen up. Reason for your celebration. Jesus has risen up. Sister, the reason for your celebration. Jesus has risen up. The reason for your celebration. Jesus has risen up. Reason for your celebration. Jesus has risen up. He is the King of Kings. Jesus has risen up. He is the Lord of Lords. Jesus has risen up. Salvation and power. Jesus has risen up. He said the life giver. Jesus has risen up. He said the life giver. Jesus has risen up. The good shepherd. The good shepherd. Jesus has risen up. The good shepherd. Jesus has risen up. He is the King of Kings. Jesus has risen He is up. the Lord of Lords. Jesus has risen up. Hallelujah. Ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Màmá, ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Bàbá, ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Àti ìrètí fún àjọyọ̀ rẹ. Jésù Olúwa dìde. Olúwa àwọn olúwa. Jésù Olúwa dìde. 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 Reason for your celebration. I say reason for your celebration. I say reason for your celebration. He is the King of Kings. He is the Lord of Lords. He is the good shepherd. You need to celebrate and you need to share. Bí Jésù bá dìde, ìyẹn ni pé ìrètí wà.
Kábíyèsí ẹni tí kò sí ọba bíi tirẹ̀. A dúpẹ́ nítorí a ní ìdí tí a fi ń yọ̀. Ìrìdí tí a sì fi ń yọ̀ ni pé Jésù kú, ó jíǹde, ó sì yè. Ẹ̀mí wa sì wà nínú rẹ̀. Àwa jẹ́ alààyè ọkàn. Dákun gbogbo atọ́lápadà gbé ìwọ Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, agbára ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa. Agbára ọ̀rọ̀ rẹ jẹ́ kó gbà wá là. Agbára ọ̀rọ̀ rẹ kó tú wa sílẹ̀. Agbára ọ̀rọ̀ rẹ kó mú wa lára dá. Orísun ọ̀rọ̀ rẹ mọ́jọ gbẹ. Etí tó gbọ́ ọ̀rọ̀ rẹ nìkan Ọlọ́run fún wa. Ọkàn tó gba ọ̀rọ̀ rẹ Ọlọ́run yọ̀ǹda fún wa. Ẹ̀mí tó ṣe Ọlọ́run jogún rẹ̀ fún wa. A ó sì máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Hallelujah. Amen. Oríṣiríṣi àti ọ̀pọ̀lọpọ̀ Olúwa, òun la gbọ́ nípa rẹ̀, òun la rí àwọn aṣáájú ẹ̀sìn lóríṣiríṣi tí olúkúlùkù wọn sì ní ìgbẹ̀yìn tí wọ́n yàtọ̀. Jésù Olúwa ó yàtọ̀ sí àwọn aṣáájú ẹ̀sìn tó kù, ó sì yàtọ̀ sí àwọn olúwa tó kù. Kí sì ni ìdí rẹ̀? Torí pé ó kú, ó sì jíǹde. Ní ìṣẹ́jú díẹ̀ tí a fẹ́ bára wa sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀ lórí Jésù Olúwa tó jíǹde. Jesus the risen Lord. Reason for celebration. Jesus the risen Lord. Reason for celebration. Jésù Olúwa tó jíǹde, èrèdí àjọyọ̀. Jésù Olúwa tó jíǹde, èrèdí àjọyọ̀. There can never be any celebration without reason. If there is anybody celebrating without any reason, something is wrong upstairs. Bí ẹnikẹ́ni bá ń bí ó tó yọ̀, tí ò nídìí tó fi yọ̀, yàrá òkè ó nídìí àbójútó. Ṣùgbọ́n bí ẹnikẹ́ni bá ẹlẹ́wọ̀ ẹkú náwó, kí là ń ṣe o? À ń sílé ni. Kí là ń ṣe o? À ń ṣe kọ́mọ ni. Kí là ń ṣe o? À ń ṣe ìgbéyàwó ni. Ìrèdí àjọyọ̀ a máa wà. Bí Kristẹni lágbàáyé lónìí tí a ń ṣe àjọyọ̀, à ń ṣe àjọyọ̀ tó ní ìdí pàtàkì pé Jésù Olúwa wa ó jíǹde. Jẹ́sàrí tí a bá sọ̀rọ̀ nípa Jésù yìí, mo fẹ́ kẹ́ sáré wo ohun tí a lè mọ̀ nípa Jésù, ohun tó yẹ ká mọ̀ nípa Jésù. Jésù tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Jésù Kristi ti Násárẹ́tì, kìí ṣe Jésù ti Brazil, kìí ṣe Jésù òyìnbó Èkó, kìí ṣe Jésù ti Tanzania. Àwọn Jésù tí a ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n wà ní Brazil, wọ́n wà ní àwọn ìlú kọ̀ọ̀kan lọ́wọ́, táwọn èèyàn sì ń celebrate. Ṣùgbọ́n Jésù tí àwọn sọ̀rọ̀ rẹ̀ yìí, Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tí a bí nípasẹ̀ Màríà wúndíá obìnrin, aláìlẹ́ṣẹ̀ tó ti torí rẹ, tó ti torí mi, tó ru ẹ̀ṣẹ̀. Ẹni tó wá ru ẹ̀ṣẹ̀ wo àti èmi, ó ní Jésù tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Mo gbàgbé o, Jésù Olúwa tó jíǹde, èrèdí fún àjọyọ̀. Kristẹni àgbáyé tí ìwọ jẹ́ kan lára wọn, tẹ́mi náà jẹ́ kan lára wọn, à ń jó, à ń yọ̀ lónìí, à ń sọdún àjíǹde torí ẹni tí ó
tó sì jíǹde. Jésù yìí, ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká mọ̀ nípa rẹ̀ ni pé Jésù yìí ni ẹ̀bùn Ọlọ́run fún gbogbo ayé fún ìyè àìnípẹ̀kun. Jésù yìí ni ẹ̀bùn Ọlọ́run fún gbogbo ayé fún ìyè àìnípẹ̀kun. Gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 4:16 ti sọ fún wa, nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó sì fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé bí ẹnikẹ́ni bá gbà á gbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. That is Jesus. This Jesus we are talking about is the gift of God for the world for eternal life. Ta ni Jésù yìí? Ó ní olùgbàlà aráyé. Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Lúùkù orí 2:11 wípé a ti bí olùgbàlà kan fún wa. A ti bí olùgbàlà kan fún wa. Jésù tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní olùgbàlà aráyé. Jésù tí a ń ṣàjọyọ̀ rẹ̀ yìí, ẹni tí a ti torí ń ṣàjọyọ̀ rẹ̀ yìí, Jésù Kristi ti Násárẹ́tì, ẹ̀bùn Ọlọ́run fún gbogbo ayé fún ìyè àìnípẹ̀kun, olùgbàlà gbogbo ènìyàn. Ṣé mọ̀ pé gbogbo tí Ọlọ́run dá ènìyàn ló ṣàkóbá gbogbo ìnira tí wọ́n wà nínú rẹ̀ lónìí. Gbogbo tí Ọlọ́run dá ènìyàn ló ṣàkóbá. Torí ẹ̀ṣẹ̀ ènìyàn ló jẹ́ kí kìnìún ó lè gbélé tó ń gbégbó. Torí ẹ̀ṣẹ̀ ènìyàn ló máa ń jẹ́ kí ejò ó sá fún ènìyàn. Àwọn ibi tó yẹ kó farapamọ́ sí ṣe ló máa yọ gọ́dúgọ́dú tó bá wá rí pé kò sí ènìyàn níbẹ̀ á ṣẹ̀ṣẹ̀ wá farahàn bẹ́ẹ̀. Tó bá sì ti gbúròó ènìyàn ó ṣe kíni ó tún lọ. Àwọn ibi ìtura àwọn tí Ọlọ́run dá ẹ̀ṣẹ̀ ènìyàn ni ò jẹ́. So ohun tí ènìyàn ṣe ló kó bá wọn. So bí Jésù ṣe wáyé fún ìgbàlà ènìyàn tó jẹ́ olùgbàlà ènìyàn, lọ́jọ́ tí gbogbo iṣẹ́ ìgbàlà bá parí, àwọn gbogbo tó jẹ́ ẹ̀dá Ọlọ́run tó wà nínú ìnira náà á gba ìtura sílẹ̀. Kó tó sì lè ṣeé ṣe, ọkùnrin yìí ńlá ti kú, ó ńlá ti jíǹde, ó kú, ó jíǹde, ó là ń ṣàjọyọ̀ rẹ̀ lónìí. We are celebrating him, the saviour of man. Ta ni Jésù yìí? Jésù tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ni ẹni tó bà májẹ̀mú jẹ́, ẹni tó jẹ́ àjàgà tí a ń pè ní covenant or yoke breaker. Àjàgà ikú ti wà lọ́rùn ènìyàn nígbà tí ènìyàn ti ṣẹ̀. Jésù yìí ni ẹni tó wá fún àjàgà ikú, ó fún àjàgà ẹ̀ṣẹ̀, ó fún àjàgà ìṣègbé. He came to break the covenant, the yoke of sin, the yoke of death, the yoke of condemnation. Is a yoke breaker, a contrary covenant repealer, a contrary covenant breaker. Àwọn májẹ̀mú ìṣelòdì. Ọkùnrin yìí tí a ń pè ní Jésù Kristi Násárẹ́tì tí a ń ṣàjọyọ̀ rẹ̀ yé, òun ni ẹni tó bà májẹ̀mú ìṣelòdì jẹ́. Nínú ìwé Kólósè, ó sọ fún wa ńbẹ̀, ẹni tí ó bà májẹ̀mú òfin tí a kọ sílẹ̀ tó ṣe lòdì sí wa jẹ́, ó bàjẹ́ lórí igi àgbélébùú ló ti ó tójú tí èṣù. Ó ní you devil, I will put you to shame, and he put Lucifer to shame. We are celebrating him because he rose from death. Who is this Jesus? Jesus, the life giver. Ó ní olùfúnni ní iyè. Jésù. Ta ni Jésù yìí o? Jésù ni olùfúnni ní iyè. He's a life giver. He came to give life. He gave life at the creation. But because of sin that brings him death, he came back to give life eternal again through his death and resurrection, and we are celebrating him. According to John chapter 11 verse 25 to 26, is a life giver. Who is this Jesus we are talking about? Jesus is the way to restoration, restoration of peace, restoration of glory, restoration of joy. Ó ní ọ̀nà ìmúbọ̀sípò. Lọ́jọ́ tí ènìyàn ṣẹ̀ ní ògo Ọlọ́run kúrò nínú ayé ènìyàn. A ti kọ nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23 pé gbogbo ènìyàn ló ṣàtìṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Jésù tí a sọ̀rọ̀ rẹ̀ ni ẹni
tí ó wá, ó ní ọ̀nà ìmúbọ̀sípò. Níbi tí ògo ti sọnù, ó ní ọ̀nà tó ń dá ògo padà, ó ní ọ̀nà tó ń mú ayọ̀ padà. Jésù ní ọ̀nà. John 14:6 ó ní I am the way, ó ní ọ̀nà. Ó là ń ṣàjọyọ̀ rẹ̀. Jésù tí a ń ṣàjọyọ̀ rẹ̀, ó ní ọ̀nà. À ń ṣàjọyọ̀ ọ̀nà ayérayé. Mo gbàdúrà tí wàá tèmi ní ọ̀nà yìí, a ò ní ṣègbé. Ta ni Jésù yìí tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Jésù yìí is the bridge of reconciliation between God and man. Ó ní afárá ìbálàjà láàrin Ọlọ́run àti ènìyàn. Afárá ìbálàjà láàrin Ọlọ́run àti ènìyàn. Jésù yìí ni afárá bridge. He is the bridge of reconciliation between man and God. Hallelujah. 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 When you read 2 Corinthians chapter 5 verse 19, it tells you that ikú rẹ̀, ìjìyà rẹ̀, ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, òun ló mú ìbálàjà wá láàárín Ọlọ́run àti ènìyàn. Jésù yìí ni ìbálàjà, òun ni afárá láàárín Ọlọ́run àti ènìyàn. Who is this Jesus? The Lord of Lords. Jésù yìí ni Olúwa àwọn olúwa. Tá a bá sọ̀rọ̀ nípa Olúwa, a sọ̀rọ̀ nípa ẹni tó ń ṣàkóso. Olúwa ni ẹni tó wà ní àkóso, ẹni tí àkóso wà lọ́wọ́ rẹ̀. Ẹni tó ń ṣe àkóso tí àkóso wà lọ́wọ́ rẹ̀. Ẹni tó sọ pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe, ẹni tí ètò gbogbo wà lọ́wọ́ rẹ̀. Òun ni Olúwa àwọn olúwa. Gbogbo àwọn aṣáájú ẹ̀sìn tí a mọ̀, tí a kọ́, tí a gbọ́ nípa rẹ̀. Bí olúkúlùkù wọn ṣe kú ní ibojì wọn wà bẹ́ẹ̀. Ibi tí a sin wọ́n sí, àgbàrá gan ò tiẹ̀ kò kọjá lórí ẹ̀ débi pé ibojì yẹn máa sink. Ó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n Jésù, Olúwa àwọn olúwa, ó kú, a sín, ó sì jíǹde. Kò wá jíǹde nìkan, ó sì gòkè lọ sọ́run. Ó lọ pèsè àyè sílẹ̀ fún àwọn ará, àwọn àyànfẹ́, àwọn tó bá gbà á. Ó ní ọjọ́ tí ń padà bọ̀ láti wá kó gbogbo wọn kúrò nínú ikú, láti kó gbogbo àwọn tó gbàgbọ́ kúrò nínú ìyà, láti kó gbogbo àwọn tó gbàgbọ́ kúrò nínú ìṣẹ́, láti kó wọn lọ sí ìyè àìnípẹ̀kun tó sọnù nínú ọgbà Édẹ́nì níjọ́ kìíní àná. Ó ní Olúwa àwọn olúwa. Èrèdí àjọyọ̀ wa nìyí. Jésù jíǹde, ó sì jẹ́ Olúwa àwọn olúwa. As we celebrate this year, if the Lord Jesus tarries, we will celebrate next year. Amen. What makes Christ Jesus the Lord of Lords? Kí ló sọ Jésù di Olúwa àwọn olúwa? A ní Jésù Olúwa àwọn olúwa. Kí ló mú kí Jésù jẹ́ Olúwa àwọn olúwa? Èrèdí rẹ̀ náà kò pamọ́. Number one reason why Jesus is the Lord of Lords is he encountered death for man. Ó dojúkọ ikú fún ènìyàn. He encountered death for man. Fúnra rẹ̀ ló dojúkọ ikú fún ènìyàn. Praise the Lord. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, tá jẹ́ bàbá, tá jẹ́ màmá, ibi tá fẹ́ràn àwọn ọmọ wa tó, tá fẹ́ràn àwọn ọmọ wa tó, mélòó nínú wa ló lè finú fídọ̀ títúlà ṣùgbọ́n mú pé dípò kí ọmọ yìí ó kú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, dípò kó kú ikú yẹn, ẹ filẹ̀, ẹ jẹ́ kí ó kú fún un. Ó rọrùn sá. Ó mọ̀, ó sì mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sì jẹ́ ẹ̀ṣẹ̀ ikú. Àkókò àti dá ẹjọ́ ikú ó sì dé, wọ́n sì dá ẹjọ́ ikú fún pé ó tó ṣẹlẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ yìí o, ikú lèrè rẹ̀, kò sí ẹ̀san lẹ́yìn àpò. Wà kú náà ni kí mọ̀mọ́ rẹ sì dìde. Olúwa mi, ẹ filẹ̀ kó máa lọ, ẹ jẹ́ kí n kú fún un. Ó rọrùn bẹ́ẹ̀. The highest thing tí mo mọ̀ pé a lè ṣe bí màmá lọ́jọ́ náà ni pé ká sun ẹkún. Ọmọ yìí
ó sì tú mí sí òwò báyìí, mo sì ké àmọ́ ò gbọ́, wo ibi tó parí ayé rẹ sí. Jésù Olúwa kò sọ bẹ́ẹ̀, fúnra rẹ̀ ló fi ara rẹ̀ dí ikú fún ènìyàn. Wọ́n tó mú kí Jésù Olúwa kó jẹ́ Olúwa nìyẹn. He encountered death for man. Hebrews chapter 2 verse 9, you will see that. Number 2 reason why Christ is the Lord of Lords. He conquered death for man. 1 Corinthians chapter 15 verse 54. Ohun kejì tó mú kí Jésù jẹ́ Olúwa ni pé ó ṣẹ́gun ikú fún ènìyàn. Ikú wá di ilẹ̀kùn sí ìyè. Ikú wá di ilẹ̀kùn sí ayé tuntun. Ikú wá di ilẹ̀kùn sínú ayé ayérayé. Torí Jésù ṣẹ́gun ikú fún ènìyàn. Lẹ́yìn ìgbà tó ti dojú kọ ikú fún ènìyàn, ó ṣẹ́gun ikú fún ènìyàn. Ikú ayérayé tí wà àti ní ìbá kú, fúnra rẹ̀ ló ṣẹ́gun yẹn. Ó kú ikú yẹn, ó ṣẹ́gun ikú yẹn. Ìdí tí ó fi jẹ́ Olúwa nìyí. Ìdí tí ìwà àti èmi fi lọ bá sí ayé wa kì í ṣe bí olùgbàlà nìkan, ṣùgbọ́n bí Olúwa àwọn olúwa. Èrèdí kẹta ó ní pé ó gbé ẹ̀ṣẹ̀ mì fún ènìyàn. He swallowed the sin of man. John 1:29. He swallowed the sin of man. Ó gbé ẹ̀ṣẹ̀ ènìyàn mì. Ó gbé mì. Olólùwà arógun gbógun mì. Ó gbógun mì tán kò yó. Kò sí ogun òṣèpá. Ó tún tẹ̀síwájú. Ó tún dúró bí ọkùnrin alágbára òrógùn sáré. Ó gbé ẹ̀ṣẹ̀ mì. Ohun tó burú jù tí inú Ọlọ́run kọ sí jù. Ó gbé mì nítorí rẹ. Ó gbé mì nítorí. Ó gbé ẹ̀ṣẹ̀ rẹ mì. Ó gbé ẹ̀ṣẹ̀ mi mì. Ẹnikẹ́ni tó gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, ikú ayérayé ẹ̀ṣẹ̀ sí ikú ayérayé kò sí fún wọn. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí a kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Nítorí Jésù ti gbé ẹ̀ṣẹ̀ lé ọ̀nà. Òun ló mú kí Jésù jẹ́ Olúwa àwọn olúwa. Kì í wá ṣe bẹ́ẹ̀ nìkan o. Kí ló mú kí Jésù Kristi ó jẹ́ Olúwa àwọn olúwa? He collected the keys to the grave. Ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìṣà òkú. Praise the Lord. Nínú gbogbo àwọn aṣáájú ẹ̀sìn láyé, kò sẹ́ni tó ti bá ikú pàdé lójúkorojú tó kú nítorí àwọn àtẹ̀lé rẹ̀ ni. Kò sì sẹ́ni tó lágbára láti gba kọ́kọ́rọ́ bójì. Jésù fúnra rẹ̀ ló gba kọ́kọ́rọ́ lọ́wọ́ bójì. Agbára tí Sátánì tí Lúsífẹ́rì ní jù lórí ènìyàn ó ní ikú àti ìṣà òkú. Ṣùgbọ́n Jésù gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìṣà òkú. If you read 1 Corinthians chapter 15 verse 51, ó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìṣà òkú. Ikú oró rẹ̀ dà, ìṣà òkú ìṣẹ́gun rẹ̀. Olómú kí Jésù jẹ́ Olúwa àwọn olúwa. Kò wá tán síbẹ̀ o. He conquered the grave and rule over it. Lẹ́yìn ìgbà tó ṣẹ́gun ìṣà òkú tán, ó tún jọba lórí ìṣà òkú. Gẹ́gẹ́ bí orin tí a kọ láàárọ̀, Jésù yè, òun lọ́ba lórí ohun gbogbo, òun ló ní agbára lọ́run àti láyé. Alábájọ nígbà tí ó fẹ́ kúrò láyé nínú ìwé Matthew chapter 28 verse 18, 19, 20. Bíbélì wípé ó ló sì bá àwọn ọmọ ìṣòro farahàn wọn. Ó sì sọ wọn pé ẹ kíyèsí o, gbogbo agbára láyé àti tọ̀run àti fífún mi. Nípa ti agbára yìí àti ní ti agbára yìí, mo fi agbára yìí rán yín lọ sínú ayé. Ẹ lọ àti lọ wàásù. Kíyèsí, èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé. Ohun tó sọ Jésù Olúwa di Olúwa àwọn olúwa nìyí. Ó kú oríire o, èmi náà kú oríire. Tó jẹ́ pé Olúwa tí ìwọ ń sìn, Olúwa tèmi ń sìn, òun ni Olúwa àwọn olúwa. Olúwa tí olúwa mìíràn ò lè pa. Olúwa tí olúwa mìíràn ò lè dá lọ́nà. Olúwa tí olúwa mìíràn ò lè bi léèrè. Olúwa tí olúwa mìíràn ò lè dá lẹ́bi. Olúwa tí olúwa mìíràn ò lè dá dúró nínú iṣẹ́. Jesus, the Lord of Lords. And finally, He is the Lord of Lords because He rose from grave to put to death to sin. Ó jíǹde kúrò nínú òkú láti dojú ti ikú.
láti mú kí ikú kó ṣẹ̀sín, kí ipò òkú kó ṣẹ̀sín. Alábájọ àwọn tó ti fi idà wọn lélẹ̀ lẹ́sẹ̀ Jésù tí wọ́n ti sinmi, a gbọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n ṣe ń lọ, wọ́n ní wọ́n sì ń kọrin hallelujah. Wọ́n á sọ pé orí ibi tí mò ń lọ, ẹ jẹ́ kí n máa lọ. A tún máa bẹ àwọn tó sọ pé bàbá mọ̀ tí ń lọ, orúkọ Jésù, Olúwa dádúró, ẹ̀mí mọ̀ dádúró, ó ti yá dádúró. A ní ẹ̀yin ọmọ ẹ jẹ́ máa lọ ilé, mo ti rí ibi tí mò ń lọ. Ẹ jẹ́ máa lọ ilé, mo ti rí ibi tí mò ń lọ. Ẹlòmíì tó bá ṣe títí tó náà bá ṣe tó bá padà wáyé tó dé tán, á sì bẹ̀rẹ̀ sí sun ẹkún. Dádì bàbá kí ló dé? Inú àwọn tó wà láyé tó ń gbàdúrà fún inú wọn dùn pé bàbá ti padà dé, bàbá ti padà dé. Ṣùgbọ́n bàbá bẹ̀rẹ̀ sí sunkún. Ẹni kí ló dé? Ẹni kí lẹ́nu pè mí wá sí nínú ayé òṣì àti ìyà yìí. Níbi tí mo wà, ó ti tẹ́ mi lọ́rùn. Kí ló sì jẹ́ kó rí bẹ́ẹ̀? Torí pé Jésù ti jíǹde, ó sì ti dójú ti ikú, ó ti fi ikú ṣẹ̀sín. Ikú ò lágbára lórí ẹnikẹ́ni tó bá ní Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀ mọ́. Mo wá bi ọ́ léèrè lónìí, wọ́n tí ò ń gbọ́ mi, arákùnrin àti arábìnrin, ọmọdé àti àgbà, Jésù lolúwa rẹ bí tàbí olùgbàlà rẹ nìkan? Tó bá jẹ́ olùgbàlà rẹ tí ò ti jẹ́ olúwa rẹ, ó nílò láti fi ayé rẹ fún, ó nílò láti jọ̀wọ́ gbogbo tó jẹ́ tirẹ̀ fún. Òun nìkan ló lè jẹ́ olúwa àwọn olúwa rẹ, ló lè mú kí inú rẹ kó dùn kálẹ̀. Ayọ̀ tí olúwa àwọn olúwa bá fún ènìyàn ló ń bá ènìyàn wá ayérayé. Kò tí ì pẹ́ jù, ó sì lè ṣe àwọn nǹkan wọ̀nyí. Àwọn àǹfààní tó wà fún ẹnikẹ́ni tó bá gba Jésù lólúwa àwọn olúwa tí a ń pè ní àwọn àǹfààní àjíǹde Jésù. Ìkíní nínú rẹ̀, ó náà ní ìmúpadàbọ̀ ìyè àìnípẹ̀kun fún ènìyàn. The resurrection of Jesus Christ brings restoration of eternal life. Àjíǹde Jésù ó mú ìyè ayérayé wá fún ènìyàn. Àǹfààní kejì, ó sọ wá di ọmọ. We are adopted children of God. It brings adoption. Ó sọ wá di ọmọ. Àwa tí ẹ̀ṣẹ̀ ti sọ di ẹni ìríra, tí ẹ̀ṣẹ̀ ti tánù, tí ẹ̀ṣẹ̀ ti sọ di àlejò, àjíǹde Jésù sọ wá di ọmọ. Ìkẹta, ó mú ayọ̀ àti àlàáfíà ọkàn àti àlàáfíà pẹ̀lú Ọlọ́run wá, peace of mind and peace with God. Àwọn àǹfààní wọ̀nyí, ayọ̀ ìgbàlà, olówà nínú àjíǹde Jésù, ẹni tí a ń ṣe àjọyọ̀ rẹ̀ lónìí. Kí àwọn kan wọ̀nyí ó tó lè jẹ́ tirẹ̀, kí àwọn kan wọ̀nyí ó tó lè jẹ́ tèmi, láti fi ayé wa fún ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀ nípasẹ̀ àjíǹde Jésù Kristi ni. These are the benefits of the resurrection of Jesus Christ. And we are celebrating because he rose from death. Let me conclude by saying this. Do you have Jesus? Kí n parí pẹ̀lú ọ̀rọ̀ mi pẹ̀lú ìbéèrè yìí. Ǹjẹ́ o ní Jésù? Ǹjẹ́ o ní Jésù? Ǹjẹ́ o ní Jésù ní Olúwa àti olùgbàlà rẹ? Ǹjẹ́ o fayé rẹ fún? Bó ṣe fayé rẹ sílẹ̀ lẹ́sẹ̀ rẹ̀, ǹjẹ́ o gba ayé Jésù láti gbé fún ara rẹ? Bọ́ ẹnìkan fi Jésù hàn, ẹnìkan sẹ́ Jésù, àwọn kan dìtẹ̀ Jésù, àwọn kan kọ̀ Jésù, àwọn kan tutọ́ sí lára, wọ́n fi ṣẹlẹ́yà, ẹnìkan sì gbà ó gba òkú rẹ̀. He begged for it. Someone begged for it. Kí ni ohun tí ìwọ fẹ́ ṣe pẹ̀lú Jésù yìí? What will you do with him? Someone betrayed him. Someone rejected him. Someone mocked him. Someone crucified him. Someone begged for him. What will you do with this Jesus? Kí ló fẹ́ ṣe pẹ̀lú Jésù yìí? Do you have Jesus? No Jesus, no celebration. If you don't have Jesus, you don't have celebration. Tó bá ní Jésù, ò lájọyọ̀. Jésù, Olúwa tó jíǹde, ìrèdí àjọyọ̀. Kí Olúwa kó bù sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tẹríba ká gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Olúwa mo fi ayé mi fún ọ lọ́tun. Gba ayé mi kò lò ó fún ògo rẹ. Ẹ pé Jésù, ẹ gbàdúrà báyìí.